ní ọ̀sẹ̀ tí ó kọjá tàbí ní ìkẹ́kọ̀ọ́ tí ó kọjá a sọ̀rọ̀ lórí Litireso Alohun, a sọ̀rọ̀ lórí ẹ̀yà Litireso Alohun tí ń ṣe ewì. Ewì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa ń fi èdè ìjìnlẹ̀ gbé jáde. A máa ń lo oríṣiríṣi àrà nínú ewì. Mo sì sọ nínú ọ̀sẹ̀ kan kọjá pé ewì tí a máa ń ké yìí kì í ṣe ọ̀rọ̀ lásán, ó ní agbára, ó lè jí òkú, ó lè pani, ó lè lani. Mo tú àwọn àṣírí díẹ̀díẹ̀ nínú ewì náà. Ìwọ tí o bá fẹ́ ní ìmọ̀ nínú èyí tí mo kọ́ yìí, lọ sí ìkẹ́kọ̀ọ́ tí mo kọ́ sẹ́yìn, wàá rí níbẹ̀. Nínú ìkẹ́kọ̀ọ́ tí ò ní, a ó máa sọ lórí ìgbádùn tí ó wà nínú Litireso Alohun. Kí ni ìgbádùn tí ó wà nínú Litireso Alohun? Àkọ́kọ́ nínú ìgbádùn tí ó wà níbẹ̀ ni pé Isowo-lo-ona èdè. Isowo-lo-ona èdè. Ọ̀nà èdè Yorùbá jẹ́ ìjìnlẹ̀ aládùn Litireso. Ìlò èdè tí a máa ń bá pàdé nínú Litireso Alohun nìwọ̀nyí: bí òwe, bí àkànlò èdè, bí àwítúwí, àfiwé tààrà, àfiwé ẹlẹ́lọ̀, ìfọ̀rọ̀dára, àsọrége, ọ̀rọ̀ àpárá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀nà èdè yìí kì í jẹ́ kí Litireso àtẹnudẹ́nu sú ènìyàn. Ó sì máa ń ènìyàn gbádùn rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé wọn kì í fẹ́ kí ó tán. Níbi tí a bá ti rí Litireso Alohun gẹ́gẹ́ bí ewì fún àpẹẹrẹ, àwọn ènìyàn máa ń gbàgbé láti jẹun, wọ́n máa ń gbàgbé wípé wọ́n ti lo ọgbọ̀n wákàtí mẹ́rin nítorí pé ó máa ń dùn nítorí ìsọwọ́lò èdè tí a lò níbẹ̀. A máa ń lo òwe, àkànlò èdè, ewì, àwítúwí, a máa ń lo àfiwé tààrà, àfiwé ẹlẹ́lọ̀, ìfọ̀rọ̀dára, àsọrége, ọ̀rọ̀ àpárá, gbogbo ẹ̀ pátápátá la máa ń lò. Nígbà tí ènìyàn bá lò bí wákàtí mẹ́fà níbi tí a bá ti ń kéwì, á ṣẹ̀ṣẹ̀ dàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lo ìṣẹ́jú kan péré ni, nítorí pé ó máa ń dùn púpọ̀. Àwọn ọ̀rọ̀ tó wúwo, tó ní kìmí nínú, tó ní agbára, tó máa ń wọni lákìyẹmí ara. Ìjẹ́ ìsílẹ̀ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tó pé tí wọ́n bá sọ, ìṣàn ara ẹni á máa dìde nítorí pé kíni? Nítorí pé ó wọ ara ẹni lára, ó sì dùn mọ́ ni. Nígbà tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ yìí, àwọn olùwòran yóò ké yé, wọn yóò sì máa pàtó nítorí pé ó mú kí inú wọn dùn. Ìsọwọ́lò èdè máa mú kí inú wọn dùn. Inú wọn máa ń dùn gan ni nígbà tí wọ́n bá ń ṣe kíni? Nígbà tí wọ́n bá ń wo ewì, nígbà tí wọ́n bá wo Litireso Alohun. Ìgbádùn mìíràn tí ó wà nínú Litireso Alohun ni pé ìlò ohun dídùn ni wọ́n máa ń lò. Ohun dídùn ni a máa ń lò nígbà tí a bá ń ka ewì. Ohun dídùn ni a máa ń lò nígbà tí a bá ń kí ewì. Orin kíkọ, ohun dídùn ni. Àlọ́ pípa, a kì í pe àlọ́ pẹ̀lú ọ̀rọ̀ lásán, a máa ń sí ohùn sọ ni. Ìtàn sísọ tó wà níbẹ̀ ó gbayì. Ẹ̀bùn ni ohùn. Olódùmarè ló sì fún wa ní ohùn náà. Elédùmarè ó sì tún fún wa ní ohùn dídùn yìí ju ara wa lọ. Bí ẹlòmíràn bá kéwì, tí ó bá ń kéwì 30 ìṣẹ́jú, tí ó bá ń kéwì wákàtí 5, a ó jókòó síbẹ̀ bí ọmọdé, a ò ní fẹ́ dìde kúrò níbẹ̀ nítorí pé ó jẹ́ èyí tí etí wa fẹ́ gbọ́, nítorí pé ó ń dùn mọ́ wa nínú, nítorí pé ó ń dùn mọ́ wa lára, ara wa yóò máa dìde gànyìn. Ìlò ohùn dídùn. Ohun mìíràn tí ó tún wà nínú Litireso Alohun ni wípé ó máa ní ìlù, orin àti ijó. Bí wọ́n bá ń ṣe ọdún Ifá, bí wọ́n bá ń ṣe ọdún Orò, bí wọ́n bá ń ṣe ọdún Egúngún, ọdún Ṣàngó, ọdún Ọbàtálá, lásìkò ayẹyẹ, oyè jíjẹ, ìsílé, ìgbéyàwó, ìsọmọlórúkọ, ìsìnkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń kọrin,
ijó máa wà níbẹ̀, ìlú máa wà níbẹ̀. Nígbà tí wọ́n bá ń kọrin, ẹ ó jó gbàgbé ilé, ẹ ó jó gbàgbé oúnjẹ, ẹ ó jó gbàgbé orúkọ yín. Nítorí pé orin náà a máa wúni lórí, ijó náà a máa wọni lára, nítorí àwọn onílù tó wà níbẹ̀, àwọn tí ó mọ̀ lùlù ni, àwọn àyàn tó mọ̀ nípa ìlú ni. Òmíràn tí a tún ní nípa ìgbádùn tí wà ní Litireso Alohun ni pé oríkì ìtàn ìṣẹ̀dálẹ̀ tàbí èyí tí ó ń sọ ìdí abájọ nípa Litireso àtẹnudẹ́nu Yorùbá tún wà níbẹ̀. Ó máa ń sọ̀rọ̀ nípa ìyí tí ó ṣẹlẹ̀, ó máa ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀dálẹ̀, ó máa ń sọ̀rọ̀ nípa orísun, ó máa ń sọ̀rọ̀ nípa orírun. Ewì máa ń ṣe èyí, ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́ nípa ìtàn ìṣẹ̀dálẹ̀. Àbí ta ni a fẹ́ gbọ́ ìtàn ìṣẹ̀dálẹ̀ ìlú rẹ̀ tàbí ẹ̀yà rẹ̀ tí kò ní farabalẹ̀? A kì í sì sọ pẹ̀lú ọ̀rọ̀ lásán, a máa ń sọ pẹ̀lú ọ̀rọ̀ dídùn, pẹ̀lú ìgbóhùnsókè àti ìgbóhùnsókè, pẹ̀lú ọ̀rọ̀ àpárá, ìfọ̀rọ̀dára, àsọ̀rége, àfiwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kíkí àti kíkẹ́, kíkí àti kíkẹ́, kíkí àti kíkẹ́ jẹ́ ọ̀kan lára ìgbádùn Litireso àtẹnudẹ́nu. Àwọn ìtàn ìṣẹ̀dálẹ̀ tí a máa ń bá pàdé nínú Litireso àtẹnudẹ́nu máa ń ránni létí orírun, ibi tí àwọn ènìyàn kan ti ṣẹ̀ wá, tí ó sì jẹ́ kí a ní ìfẹ́ sí dáadáa. Ó máa sọ níbi tí àwọn èèyàn kan ti ṣẹ̀ wá, níbi tí wọ́n ti wá, ìtàn Olúkòyí, Ifẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sọ, wọ́n ní ìròníkòyí kan kì í jòkété, kí ló tí wọ́n kì í fi sọ? Nígbà tí a bá ń kí oríkì, nígbà tí a bá ń sọ, a ò bí ó ṣe rí bẹ́ẹ̀. Bákan náà, àwọn ìtàn ìdí abájọ bí orígun ṣe pa, ìdí tí ojú ọ̀run fi jìnnà sí ilẹ̀, ìdí tí a fi ń bo òkú mọ́lẹ̀, ìdí tí wọ́n ní ọ̀rọ̀ tó ṣàkàlàmọ̀gò, wọ́n ní tó fi dẹ́kun ẹ̀rín rírí, wọ́n ní tó bá ń ṣe gúnugún, wọ́n ní àwo kòkó mórí ẹyin. Kí ló ṣẹlẹ̀ ṣàkàlàmọ̀gò? Kí ló ṣẹlẹ̀ sí ìgúnugún tó fi kòkó mórí ẹyin? Àwọn ọ̀rọ̀ yìí ni a máa ń bá pàdé nínú Litireso àtẹnudẹ́nu àdáyébá. Èyí sì ni àwọn ìgbádùn tí a máa rí nínú rẹ̀. Ẹ̀kọ́ àti ọgbọ́n onírúurú ni ó máa wà nínú Litireso Alohun yìí. Ó máa ń kọ́ni ní ọgbọ́n, ó máa ń kọ́ni ní òye, pẹ̀lú nípa bí ènìyàn ṣe máa ń hùwà. Ìkórajọpọ̀, ìdára ẹni lárayá, ìpanilẹ́rìn àti bí òkìtì títa, ọ̀pọ̀ nǹkan ni a máa ń ṣe tó jẹ́ pé kí ni nínú Litireso Alohun yìí ó máa ń wúni lórí púpọ̀ púpọ̀, ó lóyin, ó ládùn. Mo fẹ́ lè sọ pé nítòótọ́ ó dá mi lójú pé Litireso Alohun ìgbádùn rẹ̀ ó pọ̀ ju Litireso àpilẹ̀kọ lọ. Ẹ ṣé púpọ̀. Ní ìhà yìí ni a ó ti dánu dúró fún ẹ̀kọ́ títí sáà yìí. A ó máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí ó ń bọ̀, nígbà tí a máa sọ lórí eré oníṣe ilẹ̀ Yorùbá, eré oníṣe Alohun. Kí ni à ń pè ní eré oníṣe Alohun? Báwo ni ó ṣe bẹ̀rẹ̀? Níbo ni a bá dé? Kí ni àwọn tí ó wà níbẹ̀? Báwo ni eré oníṣe Alohun ṣe jẹ́ ìpìlẹ̀ tí a kò lè gbàgbé nígbà tí a bá sọ̀rọ̀ nípa eré oníṣe? Òwọ̀n yìí àti àwọn nǹkan mìíràn ni a ó máa mẹ́nubà nínú ẹ̀kọ́ tí ó bọ̀ lọ́nà. Mo nígbàgbọ́ wípé ẹ̀ ń gbádùn mi. Mo nígbàgbọ́ wípé ẹ̀ ń rí ohun kan tàbí èkejì dìmú nínú ẹ̀kọ́ yìí. Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. A ó tún máa pàdé nínú ẹ̀kọ́ tó ń bọ̀ lọ́nà. Ó